ké balẹ̀ àwọn aláhùn kẹ fún. Torí ìta ni mo ṣe ń ké ní gòjògòjò. Torí Olúwa dá mi láre tí sọ́jọ́ bí lónìí. Ẹ̀gbọ́n tèmi gangan mọ dúró jayé. Happy birthday to you aládìsá mi. Bó bá wẹ̀ mọ́ kó jìre lóko lé. Bó bá wà fìrìmọ́jọ́ kó jìre ní sàárẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jìre bí ó jìre ń wò mọ̀. Àmọ́ bá ládìsá tèmi bá ti jìre àbùṣebùṣe. Mo lọ́dọọdún náà gbówógbó. Ọdọọdún là ráwùsà. Ọdọọdún là ọmọbì lórí àtẹ. Ọdọọdún ni láǹsọ lógúnlógún. Ọdọọdún ni kọ̀ǹsọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún ló mọ ọbẹ̀ níbẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ abẹ́ ìnà pẹpẹ. Àdìsá ooo. Olúwa dá mi láre Ibrahim ọmọ dúró já ilé. Bó o bá gbóhùn ẹnu mi ọmọ mi kan rárá. N ò pe ọ́ fúnkù, n ò pe ọ́ fa. Ìrẹsà ni mo pe ọ́ sí. Tòró mi ní ìsọjọ́ bí rẹ̀. Bíkú bá pe ni a kì í tẹ́kú. Báwo bá pe ni a kì í dáhùn o. Ẹ̀yin lọmọ wọn nílé oníbèsè pẹ́sẹ́. Ọmọ asákọ̀rọ̀ ọmọ ògùn tìbìtì. Ọmọ ojúpàdìyẹ ògùn. Ọmọ fàgọ̀ṣàrò ògùn tí ẹ mi. Bàbá wa jàre gbọ́gbọ́ àjàre ìgbèjì o. Ibikíbi làwa gbèjà retí wọn. Ẹ̀yin lọmọ owó yẹlé ògùn yẹn ta. Òtòṣì òyọ́mọ ènìyàn. Òtòṣì ṣubú lọ́jà lọ́jọ́ tí wọ́n fẹ́ rí sí. Olówó ṣubú lọ́jà ariwo ẹkún ní ta. Ẹ̀yin lọmọ oníṣàgá. Nílé oníṣàgá ọmọ àfọ̀sọ́yìn ìdágbọ́n ọba. Ìṣàgá owó òkú máa sí. Ọmọ eré owó nígbà gèdè. Ẹ̀yin lọmọ bónílé oṣù bó pẹ̀lẹ́ ìpínlẹ̀ ẹ̀ títí. Òun a máa bónílé lọ. Bí ìtòlè kọ́ ọjà rẹ̀. Bí kí wọ́n jí wọn láyà fẹ́. Ìṣàgá ọjà lè kó gbéwúrẹ́. Ìṣàgá ọjà lè kó gbàgùtọ̀. Ìṣàgá bó bá máa lọ jalè wọ́n ló gbòbí ń pin wọn gorí ẹ̀ sí lọ. Ẹ̀yin lọmọ èjì wá ń dé. Ará àlágbẹ̀ẹ́dẹ. Ọmọ awórí ń túri lọ. Ìbèṣe lọ́kọ̀ lá.